kú dédé àsìkò yìí ẹ̀yin èèyàn mi nílé lóko àti lẹ́yìn odi pàápàá. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Akínrìnmádé Adéfúnkẹ́ ọmọọba tí ẹ mọ̀ sí Bíbíire. Ọmọ àfínbí òkín òrìṣà, ọmọ aláyè gbèdégbèdé bí ẹni la oyin, ọmọ onílé adọ́nàbó lójò lẹ́rù àti dọ̀wọ́ ìtẹ́. Mo fẹ́ fi àsìkò yìí kí ìyáàfin Mosúnmọ́lá Àdùkẹ́ pé wọ́n kú ọjọ́ ìbí èní. Ẹ̀yin lọmọ Ìlọrin Àfọ̀njá, Ẹnúdùjuyọ̀, ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjọ́nà. Tóbi tó yẹn wọn ò lè gún rárá. Ẹṣin lè gúngún lé baba tó bí wọn lọ́mọ. Ẹ̀yin lọmọ Akéwúṣọlá, ọmọ Aṣàdúrà Gbọ̀rẹ̀. Àwọn ọmọ Ìlọrin wọn ò ṣẹbọ, wọn ò ṣògùn, àmọ́ wọ́n ní kéwú. Ẹ̀yin lọmọ Àfọ̀njá tí ó jẹ́ Ẹnúdùjuyọ̀. Kíkí látọ̀dọ̀ Abísọ́lá, wọ́n ní kíkí yín pé ẹ̀mí yín á ṣe púpọ̀ láyé. Ẹ dàgbà, ẹ dògbò, ẹ fẹ́rìkì jòbì nínú owó, nínú ọlá, nínú ọmọ, nínú ọkọ, nínú àìkú baálé ọ̀rọ̀. Ìgbà ọdún kan ni o.